ọmọ táyé lolú mi Adésínà mi o Alákànní mi Alákànní tí ń sọjọ́ òbí lẹ́ni o Adésínà Àkànní tí ń sọjọ́ òbí lẹ́ni kórìjẹ́ òpẹ́ Adésínà o Eléjì rẹ̀ tí ń sọjọ́ òbí lẹ́ni mo wá kí èjì rárá sókùn ẹ̀dùn bẹ́lẹ́ jẹ́ Oriki ó fẹsẹ̀ méjèèjì bẹ́ ọlẹ́ alákìsà ó sọ wọ́n donígbà sọ táyé lòlú èjì rẹ̀ tí mo fẹ́ràn tí mo bókú láìlẹ̀ adé tó wá ṣínà mi ò ọmọ táyé lòlú méjì rẹ̀ àṣeyí sàmọ́dún ọdún owó ọdún ọlá ọdún aláìní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lọ́mọ báwọn ṣe ọmọ wọn nílé délé solúmọ̀dún ẹlẹ́rìí mọ́ta tó ti pópó lówé wá mo pẹ́ mọ̀ràn ẹnìkan ò kọjọ bọ̀rọ̀bọ̀ nílé yìí Adésínà ìmọ̀ràn tẹ́nìkan bá dìjọgbà gígùn nígùn mo pẹ́ nílé mọ̀dún ẹlẹ́rìí mọ́sà bàbá rẹ̀ ni ọmọ lálásọ kèrègbèsọ lókè bí adójọjà ojú òní pọ́lì títí ká fẹ́rù mọ́lé ojú òwà ní pọ́lì títí ká fọ́lá kàrókà ojú òní pọ́lì títí ká fọ́ búrò ẹni sọ́yà ò nílé ìmọ̀dún ẹlẹ́rìí mọ́sà bàbá rẹ̀ gángan táyé lolú èjì rẹ̀ o àṣeyí sàmọ́dún nínú owó nínú ọlá nínú aláìní ikú tí ń ṣe balẹ̀ ọ̀rọ̀ lásàdá ní wáyé o.